mo ní ó báwo lùgbọ́n kò jíire ló pọ̀ lé o bówó kété ó jíire ní sàárẹ̀ bí mọ́mọ́ mi àdùnní fún mi lọ́lá mo ní o bá ti jíire àbùṣe o mo ní nkú débọ̀ láyé kí n pè olóko okò là ń pè ládé ayáde-wálé o ti ṣọjọ́ bí o ní o mo ná lẹ́lẹ́dùmarè ọjọ́ ìbí rẹ̀ ní kò ní dọjọ́ ìbí lẹ́lẹ́dùmarè ọjọ́ ìbí rẹ̀ ò níjà ṣe mo fún ọ lẹ́lẹ́dùmarè ọba mi òkè ọmọ tó yẹ bí o ọmọ tẹ̀yọ ebi aya wọn nílé ti já ní ìwọ gangan ni mo ń ké sí àwọn ọmọ rẹ náà rán mi sí ọ wọ́n ní to the great mother abiyamọ of universe wọ́n ní pé kò sí ìyá tó dàbí ìyá wọn nílé ayé wọ́n ní ìyá tó fi ṣàpèjúwe ìyá gangan ni Jùmọ̀kẹ́ Fadérẹrẹ ní kí ọ bí ológun ẹrú o olúwa ṣeun náà ọmọ rẹ ó ní kó gbọ́ bí olúgbogbo tìrìgbò ẹni ọlá ní kó gbọ́ bí olúgbogbo tìrìgbò wọ́n lọ́dọọdún ní iṣẹ́ pọ̀ ń rúwé o wọ́n lọ́dọọdún ló bí ìwúyọmọ wọ́n ní ṣàm ọdún ló mọ jójú ayọ̀ lọ́lẹ́lẹ́dùnmarè o níjójú banújẹ́ o níjójú ọ̀fọ̀ o ìwọ tó ṣe nílò òṣèmí nínú owó ńláńlá nínú àlàáfíà tí ṣe balẹ̀ ọ̀rọ̀ o mọ̀mí Jumi Enterprises ò ní bàjẹ́ o àníkún owó àníkún ọlá àníkún rere àníkún ayọ̀ mo ní wọ́n ní kí ọ bí ológun ẹrú o Fadérẹrẹ ní kí n mú ọ̀rẹ́lẹ̀ bàbá tàgbé bí ọlọ́mọ ẹ̀yin lọ́mọ òró olúbu adé òró ní ọ ìwọ lọ́mọ ògbóná nílé bàbá tàbí bí ọlọ́mọ ọmọ olóòró ẹ̀yin lọ́mọ àyà bí olóde àjígbá olúbu adé ní ṣẹlẹ̀ bàbá tàgbé bí ọlọ́mọ ọmọ àyà bí olóde àjígbá bẹ́rù bá di àgbà tirẹ̀ bí ẹrú mo ní bí wọ̀fà lè bàbá rẹ̀ di àgbà tirẹ̀ bí wọ̀fà mo ní ẹ̀yin léwúrẹ́ òró tí ń jẹ lẹ́sẹ̀ gbàgede àgùntàn òró tí ń jẹ lẹ́sẹ̀ yàrá mo ní mo gbọ́ o ní kò kí àwọn bàbá tàgbé bí lọ́mọ ẹ̀yin lọ́mọ abisokoto lóṣù mẹ́fà nílé aláró gbọ́dọ̀ rẹ bẹ́ẹ̀ ni sokoto wọn gbọ́dọ̀ sọnù nílé bàbá tàgbé bí ọlọ́mọ ọmọ òró mo ní lọ́lẹ̀ Ẹlẹ́dùmarè àníkò wo àníkò ọ̀la o àníkò rere àníkò ayọ̀ iléeṣẹ́ Fadé o níjó náà Fluffy baby náà ni ó ti ṣọjọ́ òní kò ṣe mí mọ́ happy birthday to you o Àdùnní o mo ní kò pẹ́ láyé.